A kú ojúmọ́ o ará wa. Oore ọ̀fẹ́ ni gbogbo monímoní rẹ̀ ń o. Bínú ò bá sì láwo kò lè gòkè odò. Oore ọ̀fẹ́ Olúwa tó lówó rí ló jẹ́ ó dolówó. Oore ọ̀fẹ́ iyì lára gbajúmọ̀ ló jí ó dẹni àwárí fún. Oore ọ̀fẹ́ àlàáfíà ní jẹ́ nìkan ó lè ṣiṣẹ́ èèyàn mẹ́fà láì dẹnu kọlẹ̀. Oore ọ̀fẹ́ mi ni tí ń já láàyè. Oore ọ̀fẹ́ àṣírí bíbò ni kì í jẹ́ ni ó tẹ́ láwùjọ. Oore ọ̀fẹ́ lọ́dọ̀ Olúwa ló wà o. Bó bá wù wá kọjú onírúurú àwọn oore ọ̀fẹ́ ìsọ́dọ̀ ẹnìkan, bó bá sì wù wá ṣẹ̀san rẹ̀ sọ́dọ̀ ọmọ ẹlòmíràn. Ohun tó dájú ni pé kò sẹ́ni tí ò rí oore ọ̀fẹ́. Àìlèronú jinlẹ̀ dúpẹ́ oore la fi ń rò wípé ò rí oore ọ̀fẹ́ gbà. Àbí irú oore ọ̀fẹ́ wo ló tún tó ẹ̀mí tí ń bẹ nínú àlàáfíà ara? Mi bí bá ò bá kúkú tẹ̀mí wà á ò jẹran tó jẹrin lọ. Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ ṣe wá ń bẹ lọ́dọ̀ Olúwa náà lóore pàsípàrọ̀ ń bẹ lọ́dọ̀ èṣù. Àǹfààní sì ń bẹ fẹ́ni tó oore ọ̀fẹ́ kan ò tẹ́ lọ́rùn láti na wọ́n gan oore pàsípàrọ̀. Olúwa kúkú la fúnni lọ́rọ̀ tá ò béèrè fún. Èṣù la bá ní wọ́rọ̀ tá ò rí dà. K'Olúwo tó fúnni lóore ọ̀fẹ́ adé àdánwò sí ni. B'éṣù bá fúnni lóore pàsípàrọ̀ tán àdántán ní fìtì. Ọpẹ́ dídá ni kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn oore ọ̀fẹ́ ìpele gíga. Àdántán lóore pàsípàrọ̀ fi ń gbèrú. Ọjọ́ ò bá dúpẹ́ oore ọ̀fẹ́ kékeré lóòótọ́ gba ní ńlá. Ọjọ́ ò bá kùnà àti san ẹ̀jẹ̀ oore ọ̀fẹ́ pàsípàrọ̀ lóòótọ́ mọ̀ pé nìkan kì í b'éṣù jẹun kó yó. Afúniládìyẹ sì gbòdìdì ẹran lọ́wọ́ ẹni lè ṣu. Afúnni lóúnjẹ má wò bẹ̀ lọ́bọ̀ oníbọ̀ rẹ̀. Ààbọ̀ ọ̀rọ̀ là sọ fọ́mọlúàbí o, bó bá dénú rẹ̀ ló yẹ kó dodindi. Èmi ò fóre pàsípàrọ̀ oore ọ̀fẹ́ tí ń bá ní kalẹ̀ ni mo bẹ̀lú wa. Bó wù ọ́ kó wí tí ẹ àpèmọ́ra ẹni là á pe tèmi dire. Dúpẹ́ oore ọ̀fẹ́ kékeré kó lè gbà lékún. Má ṣe tasẹ̀ àgẹ̀rẹ̀ kéṣù ọmọ bá ṣe pàsípàrọ̀ ẹ̀mí rẹ. Kọ́ ọmọ níwà lórúkọ tèmi o. Ire o.